je ko digba to ni soro ko to mo olohun oba re pe ai la se ile opo eyan loju da bi eni pe abi adua ogba je ki afomo po ninu oro re sa fun tolohun oba mi ko ma mu orogo pelu oba mi yonu si gbogbo awon eni olohun pata ko ni fe won dogongo ma po ninu imo ranti annabi wa muhammad sallallahu alaihi wasallam un ti awon eni olohun pe wa si niyan to ba wa nfe ki adua re ko tete ma je itewogba ni waju olohun lekun nina fila ni gbogbo igba lawon akoko igba to ba se nkankan lowo gege bi igba ta ba se ta ti su abi afere majuma lati agogo merin sisale tabi solatu dua abi tasbi eyi ti a mayan lago mokan la soke gbogbo awon nafila yi pata eyan ma fi di ayo olohun ni a ma fi bere ore nigba kugba tun wa gbo po lati ma se aluwala ni gbogbo igba je ko po ninu isesi re olohun fun la lara re iru eni be yo ma da abugo ni bi aburu awon eyan koda to ba ya eran ara yo ma tan imole loju awon to loju unu ibi afomo lo re wa mo dake afomo sise folohun ko ba le le okun ko le fa oyo ninu egun ayeraye gbogbo en to ba di ayo olohun oba mi oni lajule ki ya ma je tori jo ti ololufe olohun ba sunkun to olohun to ba pe olohun lori isoro kan kia kia lolohun oba mi abeju wo mo je o digba ti isoro ba de ko to mo ranti olohun re ewo opo oro kagbon eni to ba mo oro gbo ati gbo mi ye bere loni mo je ko dola anu olohun a wa pelu wa oruko mi o yi pada almuqaddam dr okiki anabi kun fayakun omo awon eni olohun.